calling someone else. She's calling someone now. Hello. Àjẹjẹ́ ara rẹ̀ ṣáájú ọmọ bádùn ẹlẹ́kọ̀ọ́rọ́. Wàlíyàtì sóńgbọ́rọ̀ ẹnu mi lónìí. Ẹ mọ̀ bínú pé mo bá yín láyé mo pè yín lóko. Àjẹjẹ́ ara rẹ̀ ṣáájú ọmọ bá dúdú etí ẹ̀kọ́rọ́. Fèníṣẹ́po wọn ò fèníṣẹ́po níwọ̀n bí rẹ̀ ṣà nínú bọ́ọ̀lì òbúpo níyàmọ̀dé lára. Rondorondo ló mọ̀ pọ́n rondorondo ló mọ̀ pọ́n ọmọ ẹ̀yìn tó níran ọmọ ẹ̀yìn tí pọ́n tó òjò tẹ̀rùn. Ààrẹ ṣàdúdú lẹ́gbọ́n pupa làbúrò nílé yìí. Àjèjì ara rẹ̀ ṣà ọmọ bádùn ẹlẹ́kọ̀ọ́rọ́. Àwọn ẹni tí ò gbọ́n ẹni tí ò mọ̀ràn wọ́n ní kílẹ̀ yìí jẹ́ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn tẹ́ ẹ fi dúdú bíi kóró sí wọn mọ̀ pé kó àlékún lẹ́yìn jẹ́ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn. Àjèjì di ara rẹ̀ ṣà ọmọ bádùn nírẹ̀ṣà nírẹ̀ṣà gbogbo ọmọdé nírẹ̀ṣà nílé. Sẹ́bí ọlá ẹlẹ́gbàá ọ̀pẹ àní nírẹ̀ṣà nírẹ̀ṣà gbogbo ọmọdé nírẹ̀ṣà nílé. Àrẹ̀ṣà àjèjì ọmọkùnrin oyè mọ́ gbọ́rọ̀ ẹnu mi ọmọ ọba tí í jẹpo tí í joyin ẹ̀dì òdìmọ̀ ẹ̀dì òdìmọ̀ ẹ̀dì òdìmọ̀ dẹ̀rẹ̀ ṣà bọ́ọ̀lì òbúpo níyàmọ̀dé lára ọmọ bẹ́ẹ̀ sí bá kú wọn agbórí ẹ̀sìn bọ̀ irú ẹ̀sìn ló ṣà nílé ara rẹ̀ ṣáájú iná sùn wórúkú mọ́dé rẹ̀ ṣà ọmọ bádùn ẹlẹ́kọ̀ọ́rọ́ ọmọ ẹ̀yìn tí pọ́n tó òjò tẹ̀rùn. Ilé ọmọ ọlọ́pàá ẹ̀kan ọ̀gẹ́gẹ́ ti rẹ́gẹ́ ọlọ́pàá ẹ̀kan ọ̀gẹ́gẹ́ ti rẹ́gẹ́ nínú ilé bàbá rẹ̀ Bárẹ́ọlá jòjì fún mi lẹ́pọ̀ èmi fẹ́ rò kúrú jẹ rondorondo ló mọ̀ pọ́n ọmọ ẹ̀yìn tó níran nírẹ̀ṣà nírẹ̀ṣà gbogbo ọmọdé nírẹ̀ṣà nílé nírẹ̀ṣà sá nílé o nírẹ̀ṣà sá nílé. Bárẹ́ọlá ọmọ ọmọdé nírẹ̀ṣà sá nílé. Àrẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò nílé yìí. Àjèjì ara Àrẹ̀ṣà ó méje ni èé jẹ́ kọ́mọ ara Àrẹ̀ṣà ó gbélé ọkọ ṣe mọ́ wí. Ó méje ló tún wá múlẹ̀ ara Àrẹ̀ṣà yìí wù mí nílé bádùn ẹlẹ́kọ̀ọ́rọ́. Mo ní ó méje òun làjèjì fi ń ṣẹwà níran wọn. Tí múra àjèjì wù mí ilé Bárẹ́ọlá ṣètèpo ní ká sọ ni àbí tí ìgbálẹ̀ nílé yín àbí tẹ̀yìn àbí tèkó ni ká mọ wí lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀sìn mi lọ ká lọ kájọ dérẹ̀ ṣáájú àní ẹ̀sìn mi lọ ká lọ kájọ dérẹ̀ ṣáájú. Àjèjì dé ẹkúndùn oyè púpọ̀ nílé yín ẹ̀gbọ́n jẹ àbúrò òwò jẹ ìpọ́nà òdì ọmọ àrọ̀ mi ni joyè Àrẹ̀ṣà ọmọ Àrẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò nílé yín ọmọ okùn oyè iná sùn urúkú mọ́dé rẹ̀ ṣà iná wọn sùn wọn ò má kọ iná wọn sùn wọn ò má bó nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ àní nírẹ̀ṣà nírẹ̀ṣà gbogbo ọmọdé nírẹ̀ṣà nílé. Fèníṣẹ́po wọn ò ní fèníṣẹ́po níbí Àrẹ̀ṣà nínú bọ́ọ̀lì òbúpo níyàmọ̀dé lára. Ìyá mi Wàlíyàtù ìpọ́nà òdì ọmọ àrọ̀ mi níjòyè Àrẹ̀ṣà. Àní ó méje ni èé jẹ́ ká ara Àrẹ̀ṣà ó gbélé ọkọ. Oníwó lọ rèé kẹ́yìn wálé bó bá dọ̀la wọ́n lọ rèé sẹ́yìn pé jẹ́ kára Àrẹ̀ṣà ó gbélé ọkọ bódijọ́ mẹ́rin òní wọ́n lọ rèé fọpo mo ní èé jẹ́ kí ara Àrẹ̀ṣà ó gbélé ọkọ ọmọ ọba dúdú etí ẹ̀kọ́rọ́ mọ́ pé nírẹ̀ṣà gbogbo ọmọdé nírẹ̀ṣà nílé. Àmì máa. Ọ̀la máa dùn létí aráyé. Àmì máa. Ò ní ṣìwí, ò ní ṣìsọ. Àmì máa. Inú mi máa dùn. Àwọn tó máa dì mí lọ lé ìyá mi. Níbo nìyẹn? Ìkòyí. Ọmọ Oníkòyí ṣe mọ̀ bọ̀ lọ́nà ọbẹ̀ òun ni.
Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìyílẹ̀ òkógun ó tó dé ọmọ gbọ̀nyìn gbẹ̀ngbẹ̀ng tó dì mẹ́sìn lọ́rùn wẹ̀sẹ̀ níjọ́ ọjọ́sí ọmọ aṣíjú apópìrì dágbọ́fà ọ̀fun pọ̀fun yọ̀yọ̀yọ̀ dágbọ́fà alẹ̀ iwájú ní Ìkòyí ti gbọ́ta èyí tó bá sojú ológbọ́fà lẹ́yìn nínú ilé àwọn bàbá rẹ̀ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àkúfepo tẹ́lẹ̀ kò tó ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ adìyílẹ̀ dógún Yanbinlólú tapótapó ẹ̀sìn òun dẹ́rù ogun bani Oníkòyí sárogun abẹ́ ẹ̀ ní rogun ogun tó lọ àrọ̀nígbélé o tó sùn gbé ogun jábẹ́ ẹ̀rù ọ̀tẹ̀ àrọ̀ní ò wálé Oníkòyí ò sinmi ogun àrọ̀ní gbọ́nra jìgì dẹ́rù ogun nu ọmọ ogun lọ́sàn-án olè bó bá dòru ni olè tí gbéni lẹ́ran kọ́ bẹ́ẹ̀ kì í sì í solè tí gbéni ládìyẹ olè tí gbéni lárẹwà obìnrin l'Oníkòyí ọmọ Síróntógún Jìgántọ́dẹ dùgbàdùgbà lárùkù aláìgbọràn lílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ogún burú Ìkòyí ò délé pé ogún burú ní Ìkòyí ò pera wọn ló kọ Yanbinlólú ọmọ aṣíjú apópìrì dágbọ́fà ọ̀fun apọ̀fun yọ̀yọ̀yọ̀ dágbọ́fà alẹ̀ Oníkòyí dìde ogun tó lọ akérògùn tó dìde ogun tó lọ Ìkòyí ń dìde ogun tó lọ akérògùn jó mi o Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n mọ̀ kí o ìyá mi àní níjọ́ ogun lè ẹ̀ṣọ́ ò pera wọn níjọ́ ogun lè ẹ̀ṣọ́ ò pera wọn Oníkòyí wá dàgbọ̀n wọ́n di pópó níjọ́ ogun lè ẹ̀ṣọ́ ò pera wọn jagunjagun ni Ìkòyí ẹ̀ṣọ́ máa fọ bẹ́kẹ̀ jagun ẹ̀kọ́rọ́ ó máa pọ̀ balẹ̀ tarúkú làálàálà Ìkòyí ẹ̀ṣọ́ máa pọ̀ kan ọ̀fà kan apó méjì ọ̀fà méjì apó mẹ́rin ọ̀fà mẹ́rin apó márùn-ún ọ̀fà márùn-ún tó fi dórí apó mẹ́rìndínlógún ọ̀fà mẹ́rìndínlógún Yanbinlólú ọmọ kákútakó toró àrọ̀ní kú torí ti di ọmẹrù bí ìsọ̀rìsàn Oníkòyí ò gbọ́dọ̀ jókè tẹnulé àwọn bàbá ẹ̀yìn ọmọ Yanbinlólú Ìkòyí dìde ogun tó lọ dìde ogun tó lọ Àṣàkẹ́ akéwì ń lè mí jẹ́ ó dàbà. Àṣàkẹ́.